ORIKI Ondo. Ondo kí mo gbọ́ ọmọ rẹ́yìn dáadáa ẹ̀ ń bẹ́ lè ní abẹ́ròde ẹ̀yìn kúlẹ̀ lẹ́wà ní àbọ̀ kọ̀ọ̀kan lé bẹ́ẹ̀ bá ń bẹ nínú ilé kẹ́ ẹ jáde sí mi bẹ́ẹ̀ bá ń bẹ ní kọ̀rọ̀ yàrá ẹ bóde wa àjísọpẹ́ lóde ẹ̀sùn bí wọ́n máa relé àwọn bàbá ẹ̀yìn wọ́n relé Ondo kí mo gún ṣèbẹ́yìn lọ́mọ ajájá torítorí ẹ̀yìn lọ́mọ jájá bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́lẹ̀ yìí ò ní jájá mọ́ ọ̀jájá sóhun láàmú kì í lé àwọn bàbá ẹ̀yìn ìrè ní mògún ni wọ́n kíran àwọn bàbá ẹ̀yìn ṣèbẹ́yìn lọ́mọ adọ́kàn bí owó gbé ìsomọ̀ sọ́run gbẹ̀ngbàlè ìrè ní mògún nìyí ìrè ní mògún ará alágbẹ̀dẹ ọmọ awúlẹ̀ wọ́wọ́ ìrẹ̀lẹ̀ tí ń bọ̀ lẹ̀ pọ̀nkan fún mi wá ẹ̀sùn ògbé ni mímọ́ lẹ́mi náà ní mùsùlùmọ̀ falágbẹ̀ẹ́dẹ ẹ̀yin lọ́mọ ìyàwó ológun ẹ̀yin lọ́mọ àgbàdo tí ṣùṣù tíbẹ̀ lọ́nà ti ìrè méje nìrè méje lògún nù lé àwọn bàbá ẹ̀yin ògún alára ní jájá ògún onírè ní jàgbò ògún kọ̀là ní jẹ̀gbín ògún ọmọlámọ̀lá ní jẹ òkúrú funfun ògún wádò ẹja níjẹ ògún gbẹ́nàgbẹ́nà òdògì níjẹ ògún wájàwájà ń kọ́ sùkùsùkù ẹja níjẹ bí mo bá ń renú ilé àwọn bàbá ẹ̀yin gbogbo ẹ̀ lọ́kọ́ mi dáadáa Ondo kí mo gún ẹ̀ lẹ́ o ẹ̀yin ọmọ ajájá tó rí.